ọjọ́ àbámẹ́ta, ọjọ́ sátọ̀dé kan. Ọjọ́ àbámẹ́ta kan ò ní gbé kára orílẹ̀-èdè yóò mọ̀ fohùn rere ṣàbádà. Bí owó, bí ọmọ, bí àìkú baálẹ̀ ọrọ̀. Bá a bá kọ́lé ká sílé láyọ̀. Bá a bá ra ọkọ̀ bọ̀gìnì ká wẹ̀. A lè náwó ibi ìgbéyàwó, a lè náwó ọmọ tuntun. A tún lè náwó gbígbé niga lẹ́nu iṣẹ́ lọ́jọ́ àbámẹ́ta. A tún lè náwó ọjọ́ ìbí. Kódà a lè náwó níbi òkú àgbà. Ẹ wò ó lọ́jọ́ àbámẹ́ta tòní, ojú tẹ́ ẹ fi ń wòran ìlú, ojú tẹ́ ẹ fi ń wòran ìgbéyàwó àti gbogbo ohun rere tí ń ṣẹlẹ̀ láyìíká yín, ojú ọ̀hún ẹ̀ ní fi sunkún òkú ọmọdé láṣẹ Elédùà. Ẹ sàmí ẹgbẹ́ tó ẹ̀ ní.